Good morning. The news at dawn. Southwest Arawa community says Tinubu will win 2023 presidency, fixed Nigeria. And dearly nabbed 75-year-old grandpa with tons of illicit drug. 2 injured as Gombe police hoodlums clash. 1 soldier killed, 6 others injured in Mogadishu suicide bombing. The Arawa community in Southwest has declared the APC presidential candidate Asiwaju Bola Tinubu will defeat his counterpart in the PDP, Alhaji Atiku Abubakar and others in 2023. Speaking at the end of a meeting of stakeholders, chairman of APC Southwest Arawa community, Alhaji Sahadu Yusuf Dandare, vowed to work for the emergence of Tinubu in 2023 because he is the best suited for the presidency. Alhaji Shehu Usman said the meeting was to galvanize block votes of Southwest Arawa for Tinubu and Shetima in 2023. The meantime, Igbo organization Ohanaeze Ndigbo Worldwide says it is not its duty to endorse the presidential candidate of Labour Party Peter Obi, rather to commend people who have seen the vision in demanding justice and equity by endorsing an Igbo for the seat. Speaking with newsmen, the publicity secretary of Ohanaeze Ndigbo Worldwide, Chief Alex Ubuna, said the duty of Ohanaeze Ndigbo ended when about 90% of Igbos and majority of other Nigerians keyed into the Ohanaeze's philosophy of having a president of Igbo extraction. He also noted that it will be wrong for anybody to criticize Imo Governor Hope Uzodinma, his Ebonyi counterpart Dave Umahi, and former Abia Governor Senator Hoji Kalu for supporting the APC presidential candidate Asiwaju Bola Tinubu, saying they are entitled to support the candidate of their party. Meanwhile, presidential candidate of the Labour Party Dr. Peter Obi has pledged to ensure at least 100 million Nigerians have access to free medical services if he is elected president in 2023. Dr. Obi made this promise at the 2022 Success Conference held in Abakaliki, the Ebonyi State capital, stating that the free medical services will be a product of the planned integrated health insurance scheme to cater for deficient Nigerians. He stressed that not only youths will be beneficiaries of his leadership but also older Nigerians because he is willing to run an all-inclusive government. Also, in the aftermath of the comments that trailed the recently published campaign council list of the APC, a chieftain of the party, Femi Fani-Kayode, has slammed members of the opposition PDP for meddling with the affairs of the ruling party. Dane Mbwala, a spokesman to the presidential candidates of the opposition PDP, Atiku Abubakar, had in his tweet on weekend claimed that the Vice President Yemi Osinbajo and Secretary to the Government of the Federation Boss Mustafa opted out of the Tinubu Shetima Campaign Council over its Muslim ticket. However, the Minister of State for Labour and Employment, Festus Keyamo, who is also the spokesman of the organization, explained in a statement in Abuja that President Muhammadu Buhari asked the party to leave out Osinbajo and Mustafa from the council to enable them concentrate on governance. The First Lady of Ekiti State, Erelubisi Fayemi, has paid a special visit to a couple blessed with a set of triplets at the Ekiti State University Teaching Hospital in Ado-Ekiti, being the first children of 71-year-old priest. It was learned that the triplets are the first children of 71-year-old Venerable Ezekiah Akenroye, a retired Anglican priest, and his 45-year-old wife, Mrs. Duro Doluwa Felicia Akenroye, who were married in April 2016. While presenting the babies with cash and material gifts, Mrs. Fayemi urged the parents to raise the children in the way of the Lord. This is the news at dawn, coming to you from Osun State Broadcasting Corporation, Voice of the West, Nigeria. Now, our mid-news message. Democracy can only thrive in the atmosphere of the rule of law and constitutionalism. Be law-abiding. Operatives of the National Drug Law Enforcement Agency
NDLEA have arrested a 75-year-old grandpa, Usman Bokina Bachama, also known as Clem, alongside 21 other suspects in operations across 7 states in the country. The spokesman of the agency, Femi Babafemi, disclosed this in Abuja. He added that during the operations, over 1 million bottles, capsules of banned new psychoactive substance, Acouscora and Tramadol, as well as over 2,536 kilograms of cannabis were seized. Meanwhile, 3 suspects have been arrested following the death of 21-year-old Michael Arigbabuwo, who lost his life in a birthday party in Lagos after allegedly mixing 2 hard drugs for maximum effect. The State Police Populations Officer, SP Benjamin Udayin, confirmed this in his verified Twitter handle. SP Udayin stated that information received by the police in Ikorodu revealed that a distress call came that some group of Yahoo boys brought a corpse to Igbobo area of Ikorodu after the incident. He added that the corpse was evacuated and deposited at the General Hospital Ikorodu for autopsy and warned youths against drug abuse, stressing that drugs will end their lives in disaster. In the meantime, 2 persons have been confirmed injured in a clash between police operatives and Kalari boys in Gombe State. The State Police spokesman, KSP Mahi Muhazu Abubakar, who confirmed the incident, said the 2 victims, a Kalari boy and 1 female passerby, have been taken to the Federal Teaching Hospital for treatment. He explained that the incident occurred when a group of Kalari boys numbering about 50 from Kuala Street, Jekadafari quarters, armed with machetes, daggers, sticks and other dangerous weapons, blocked the roads linking the central roundabouts and terrorized members of the public. Nigeria Security and Civil Defense Corps (NSCDC) has licensed over 1,200 private record companies and deregistered over 100 nationwide since last year, February. The Commander General of the NSCDC, Dr. Ahmed Audu, made this description while speaking at a news forum in Abuja. According to him, the Corps has introduced stringent measures in the running and ownership of private security companies since it came on board in February 2021, noting that the NSCDC will continue to withdraw the licenses of PGCs not meeting operational expectations. And on the foreign scene, 1 soldier was killed and 6 others were wounded in Somalia when a suicide bomber blew himself up at a military base near the capital Mogadishu. An officer at the base, Captain Hadan Omar, said the bomber disguised himself as a soldier and joined others as they fired into a military base before he detonated the explosive. A nurse at Medina Hospital in Mogadishu confirmed that the facility received 1 dead soldier and 6 others who were wounded. And to end the news at dawn, here again are the major points. The IROYIN community in Southwest has declared that APC presidential candidate Asiwaju Bola Tinubu will defeat his counterpart in the PDP, Alhaji Atiku Abubakar, and others in 2023. Operatives of the National Drug Law Enforcement Agency have arrested a 75-year-old grandpa, Usman Bokina Bachama, also known as Clem, alongside 21 other suspects in operations across 7 states in the country. 2 persons have been confirmed injured in a clash between police operatives and Kalari boys in Gombe State. And 1 soldier was killed and 6 others were wounded in Somalia when a suicide bomber blew himself up at a military base near the capital, Mogadishu. And that was the news at dawn, edited by Latif Agbola and delivered by Olushola Egbodofo. News Talk today by Adeboye Popola calls the attention of Nigerians to alleged approval of license for assorted firearms to Katsina State security guards by the federal government, saying the allegations should be investigated by the National Assembly. The reason
recent media report, which quoted Governor Akeredolu of Ondo State as questioning the approval of license for the use of firearms to Katsina local security guard by the federal government, calls for the attention of all Nigerians. The statement credited to Governor Akeredolu specifically accused the federal government of double standards and bias in handling the security of the country, as it had earlier denied the local security guards in other states of the federation such an approval of license on the grounds that security issues are the exclusive of the federal government. The circumstances that necessitated the establishment of state security guards in the country are ever shining in the memories of Nigerians. The initiative is predicated on the soaring security breaches as a result of aggression by dreaded sect, the Boko Haram in the core north, rampaging gunmen in the east, and incessant pastoral Fulani attacks across the Middle Belt and other geographical zones in the country. The essence of government was undermined, and protection of lives and property by the federal government became a lip service. The security agencies at the center were failing by the day to redeem the situation. The perplexing insecurity ignited the ingenuity of the state governors to constitute local guards for the protection of forests, suburbs, and villages that are often vulnerable to marauders' attacks. For instance, the governors of the southwestern states formed a network security outfit christened Amotekun. The state assembly in each of the states in the geopolitical zone passed a law which backed up the establishment of the security guard. But the presidency seems to be indifferent to the response of the state governors to the security challenges facing the country. This has been expressed by refusing the guards the license to firearms. The pertinent question is, does the federal government approve the license for Katsina security guard to use arms? Newstalk proceeds that the president would have confirmed the suspicion of ethnic chauvinism in the management of the country's security in the allegation by Governor Akeredolu is found to be true. The president will also be guilty of compromising the sacred integrity of his office to favor a section of the country while exposing others to danger. The motive of the president, who had through his agency refused the local guards in the Middle Belt and Southwest licenses to firearms to check the aggression of headers who are armed with AK-47, should be probed by the parliament if truly Nigeria is fully democratized. Newstalk is of the view that the National Assembly should investigate the alleged case of approval of license for the use of assorted weapons issued to Katsina State Security Outfit. The failure of the National Assembly to bring this issue under scrutiny will amount to dereliction of statutory duties, which could result in unpredictable consequences. This is due to the fact that the oath of allegiance won by the president demands loyalty and faithful services to the whole country. This sacred oath is breached when the president allowed sentiments and nepotism to override his decision on national issues bordering on security of lives and property. That news done by Adeboye Popola of our editorial desk called for investigation into the alleged issuance of approval for license for assorted weapons by the federal government to Katsina State Security Outfit, noting that it would amount to a breach of oath of allegiance by the president, who had earlier denied such a license to other states of the Federation. It was read by Olushayo Babatunde. For more about us, you can visit www.osbcng.org. Thanks for listening to the news at dawn. Good morning. Ìròyìn ní kùtù àìrè o lórí rédíò Ọ̀ṣun. Ìròyìn ní kùtù àìrè o lórí rédíò Ọ̀ṣun. Ìròyìn tó yè koro, ẹ̀kọ́ tó múnádóko la ní kí ẹ wá gbọ́ o lórí rédíò Ọ̀ṣun. Ẹ kú ìdájí o, ìròyìn ní kùtù àì. Adéyẹmí Adélékè ló ń ròyìn. Ṣáájú ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Ikọ̀ àwọn ọmọ òkè ọya tó ń gbé lẹ́kùn ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ yìí fìdánilójú jíjáwé olúborí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nínú ìdìbò àpapọ̀ ọdún tó ń bọ̀ múlẹ̀. Àjọ tó ń gbógun ti fàyàwọ́ oògùn olóró nílẹ̀ yìí náwó gán bàbá àgbà ẹni ọdún 75 kan fún ẹ̀sùn egbògi olóró. Èèyàn méjì farapa lásìkò ìkọlù agbófinró àtàwọn jàǹdùkú nípínlẹ̀ Gombe. Adó olóró kan tó faraya nínú báríkì ọmọ ogun ní Mogadishu tí olúlo orílẹ̀-èdè Somalia dẹ̀mí èèyàn 6 légbodò. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́.
ikọ̀ ẹ̀yà àríwá tó ń gbé lẹ́kùn gúúsù ìwọ̀-oòrùn ilẹ̀ yìí ti fi gbẹ́kẹ̀lé wọn hàn nínú olùdíje fún ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wípé òní yóò gbégbá òrókè máa látakò rẹ̀ látinú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party Alhaji Atiku Abubakar àtàwọn yòókù lọ́wọ́ nínú ètò ìdìbò ọdún tó ń bọ̀. Nígbà tó ń sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé ikọ̀ náà lẹ́kùn ìwọ̀-oòrùn gúúsù ilẹ̀ yìí, Alhaji Sadu Yusuf Dandare ló ṣèlérí láti ṣe àtìlẹ́yìn fún aṣíwájú Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe jẹ́ pé ó nìkan lògùn rẹ̀ ṣe gbárí jùlọ láàrin gbogbo àwọn olùdíje. Alhaji Dandare sọ pé láríjà ìpàdé ọ̀hún ni láti fi ṣe àkójọ àwọn olùdìbò tó jọmọ apá òkè ọya lẹ́kùn yìí fún àṣeyọrí aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti sẹ́nitọ̀ Kasim Shettima wípé ẹni tí wọ́n ti gbéyẹ̀wò ní gómìnà ìpínlẹ̀ Èkó tẹ́lẹ̀ rí ọ̀hún tí wọ́n sì rí i pé awọ rẹ̀ kájú ìlú láti ṣe ààrẹ ilẹ̀ yìí àti pé kò sí ẹlẹ́yàmẹ̀yà nínú ìlérí àtìlẹ́yìn tí ikọ̀ náà ṣe. Bákan náà ni ikọ̀ ẹ̀yà Ìgbò tó ń jẹ́ Ohanaeze Ndigbo jákèjádò àgbáyé ti sọ pé kì í ṣe ojúṣe tàbí dandan fún ikọ̀ náà láti fọwọ́ sí olùdíje ipò ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú Labour ọ̀gbẹ́ni Peter Obi. Dípò bẹ́ẹ̀ ohun tí ikọ̀ náà ń jà fún ni àdọ́gba àti ìdájọ́ òdodo nípa títẹ̀lé ẹ̀yà Ìgbò fún ipò ààrẹ. Nínú ọ̀rọ̀ tó bá àwọn oníròyìn sọ, akọ̀wé ètò ìpolongo ikọ̀ Ohanaeze Ndigbo lágbàáyé olóyè Alex Ogbonnia sọ pé ojúṣe ikọ̀ ọ̀hún kò tayọ ìfẹ́ inú àwọn ọmọ orílẹ̀-èdè yìí lápapọ̀ tí wọ́n bá ti lè nífẹ̀ẹ́ sí kẹ́yà Ìgbò lórí ipò ààrẹ ilẹ̀ yìí àti pé kò lẹ́tọ̀ọ́ kẹ́nikẹ́ni máa tako gómìnà ìpínlẹ̀ Imo ọ̀gbẹ́ni Hope Uzodinma àti ojúgbà rẹ̀ láti ìpínlẹ̀ Ebonyi ọ̀gbẹ́ni Dave Umahi tó fi mọ́ sẹ́nitọ̀ Orji Uzor Kalu tí í ṣe gómìnà ìpínlẹ̀ Abia nígbà kan rí fún bí wọ́n ṣe ń tẹ̀lé aṣíwájú Bọ́lá Ahmed Tinubu torí pé èyí wù mí ó wọ̀ lọ́rọ̀ òṣèlú jẹ́. Wọ́n yóò olùdíje ipò ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú Labour nílẹ̀ yìí ọ̀gbẹ́ni Peter Obi ti ṣèlérí láti rí dájú pé bíi 100 mílíọ̀nù àwọn ọmọ orílẹ̀-èdè yìí lètò ìlera tó kojú owó wà lárọ̀ọ́wọ́tó wọn tó bá lè dórí ipò ààrẹ lọ́dún tó ń bọ̀. Lásìkò àpérò kan nílùú Abakaliki ńlọgbẹ́ni Obi jẹ́jẹ́ ọ̀rọ̀ náà wípé lára àlàkalẹ̀ àdójútòfò ètò ìlera ni ìgbésẹ̀ náà wà láti lè jẹ́ kí àwọn kò rọ́wọ́ họrí ọmọ orílẹ̀-èdè yìí láǹfààní sí ètò ìlera tó kojú owó. Ó fi kún pé kì í ṣe ọ̀dọ́ nìkan ni yóò kó ìfà nínú ìjọba òun torí pé àwọn àgbàlagbà pàápàá yóò tún jẹ mọ̀kúndùn rẹ̀ gẹ́gẹ́ bí ìṣàkóso òun kò ṣe ní fárí apá kan dápá kan sí táwọn ọmọ ilẹ̀ yìí bá lè fi ìbò gbé òun wọlé lọ́dún tó ń bọ̀. Látàrí àwọn ọ̀rọ̀ tó súyọ lẹ́yìn tẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress yan ìgbìmọ̀ olùpolongo ìbò rẹ̀ lẹ́nu lọ́lọ́ yìí, èèkànkan nínú ẹgbẹ́ náà olóyè Fẹ́mi Fani-Káyọ̀dé ti yọ lu ẹgbẹ́ alátakò PDP wípé kórónà sọ rẹ̀ níbi tó ti ya. Àwọn àti pé láìpẹ́ yìí lágbẹnusọ fún olùdíje ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú PDP Alhaji Atiku Abubakar ló fi àtẹ̀jáde kan síta lójú òpó Twitter rẹ̀ pé ṣe ni igbákejì ààrẹ ilẹ̀ yìí ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò àtàkọ̀wé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ọ̀gbẹ́ni Boss Mustapha mọ̀ọ́mọ̀ kọ pàkọ́ sí ikọ̀ olùpolongo ìbò ààrẹ ẹgbẹ́ òṣèlú APC nítorí lílo ẹlẹ́sìn kan náà ni. Ṣùgbọ́n tí mínísítà abẹ́lé fọ̀rọ̀ òṣìṣẹ́ nílẹ̀ yìí ọ̀gbẹ́ni Festus Keyamo tó tún jẹ́ agbẹnusọ fún ikọ̀ olùpolongo ìbò nínú ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún ti sọ pé ààrẹ Muhammadu Buhari fúnra rẹ̀ ló wípé káwọn méjèèjì ọ̀hún ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò àti ọ̀gbẹ́ni Boss Mustapha ó kóra ró kí wọ́n má sì lọ́wọ́ nínú ètò ìpolongo ìbò náà látàrí kí wọ́n lè ráyè gbajúmọ̀ ètò ìṣèjọba tó ń lọ lọ́wọ́. Ilé ló sì mú kí olóyè Fẹ́mi Fani-Káyọ̀dé náà sọ látọjú òpó Twitter rẹ̀ pé kí ló dé tí agbọ̀nràndùn ẹgbẹ́ òṣèlú PDP sọra wọn di Láàróyè tẹ́lẹ̀kùn sunkún tí Láàróyè tí wọ́n ń sun ẹ̀jẹ̀ wípé ọ̀rọ̀ tí ò kàn wọ́n ni wọ́n ń dá sí wípé torí ẹlẹ́sìn kan náà kọ́ ni ọ̀mọ̀wé Yẹmí Ọ̀ṣínbàjò àti ọ̀gbẹ́ni Boss Mustapha kò sí lọ́wọ́ nínú ìpolongo ìbò. Eléyìí tó mú kí ó fẹ̀dí ẹgbẹ́ òṣèlú PDP síta lórí lílo ẹlẹ́sìn kìrìsìtẹ́nì kan náà nípínlẹ̀ Ọ̀ṣun wípé èyí ò tó pọ́n bí kò ṣe kí wọ́n mójútó àwọn ọ̀rọ̀ míì eléyìí tó ń dààmú ẹgbẹ́ wọn. Aya gómìnà ìpínlẹ̀ Èkìtì Erelu Bísí Fáyẹmí ti ṣe àkànṣe àbẹ̀wò sí tọkọtaya kan tó bí bẹ̀ta nílé ìwòsàn ẹ̀kọ́rẹ́ ìṣègùn fásitì ìlú Àdó níbi tí àlùfáà ẹni ọdún 71 kan ẹni ọ̀wọ̀ Ezekiah Akínróyè àti aya rẹ̀ arábìnrin Modúródolúwa Felicia Akínróyè ẹni ọdún 55 ti bímọ àkọ́bí tí wọ́n sì jẹ́ ìbẹ̀ta látìgbà tí wọ́n ti ṣe ìgbéyàwó. Lásìkò tó ń gbé ẹ̀bùn owó kìsí àti àwọn ẹ̀bùn míì fún ìdílé náà, arábìnrin Fáyẹmí sọ pé tọkọtaya náà fi hàn wípé Ọlọ́run
ń gbọ́ àdúrà torí pé ọlọ́run fún wọn ní ìbẹ̀ta ọ̀hún àti pé bíbí àwọn ọmọ ń fi hàn pé ọlọ́run ń bẹ bíi tàtijọ́ pẹ̀lú àrò àpé kí gbogbo àwọn tó ń wojú olúwa náà má sọ ìrètí nù. Venerable Akínróyè ẹni ọdún 61 náà ló fi ìmọrírì hàn sí aya gómìnà ìpínlẹ̀ Èkìtì fún ọwọ́ ìfẹ́ tó náà eléyìí tó sì mú kó kọrin ọpẹ́ sóníbú ọrẹ fún ẹ̀bùn ìbẹ̀ta lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tó ti fi rí ìdádúró àtòun àti aya rẹ̀ eléyìí tó ti fẹ́ mú kó sọ ìrètí nù láyé kó tó wá gbà pé ilẹ̀ àánú ọlọ́run kì í ṣú. Rédíò Ọ̀ṣun alórèwọ̀run Nàìjíríà láti ń ròyìn ní báyìí ẹgbẹ́ iṣẹ́ pàtàkì kan tà ní fún yín. Ìlọsíwájú lè dé bá ìjọba tiwantiwa nílẹ̀ yìí níwọ̀n ìgbà tí kálukú bá ń bọ̀wọ̀ fún òfin gẹ́gẹ́ bó ti yẹ torí náà má ya kọlọ̀rọ̀ sí. Ọwọ́ pálábá bàbá àgbà ẹni ọdún 85 kan torúkọ ẹ̀ jẹ́ Usman Bokina Bajama tọ́pọ̀ èèyàn mọ̀ sí Clement ló ti ṣégi sọ́wọ́ àjọ tó ń gbógun ti fàyàwọ́ oògùn lónílẹ̀ yìí àtàwọn ìsọmọgbé rẹ̀ bíi 21 míì tí wọ́n forí mú káàkiri àwọn ìpínlẹ̀ 7 kan yíká ilẹ̀ yìí. Alukoro fún àjọ NDLEA ọ̀gbẹ́ni Fẹ́mi Babafẹ́mi tó bójú ọ̀rọ̀ ń tòrò nílùú Àbújá sọ pé lásìkò ìrédè kan táwọn ẹ̀ṣọ́ ikọ̀ náà ṣe ni wọ́n ti rí àṣírí bí bàbá náà àtàwọn èèyàn rẹ̀ ṣe rọ egbòogi tíjọba ti fòfin dè bíi Acoskura àti Tramadol kún bámú sínú ẹgbẹ̀lẹ́gbẹ̀ ìgò bẹ́ẹ̀ ni egbòogi tí ìwọ̀n rẹ̀ tó 2.5 ń làwọn ẹ̀ṣọ́ àjọ náà tún gbà padà lọ́wọ́ bàbá náà àti àwọn ìsọmọgbé rẹ̀. Bákan náà ọwọ́ pálábá àwọn mẹ́ta kan ti ṣégi látàrí ikú ọmọkùnrin ẹni ọdún 21 kan tó ń jẹ́ Michael Arigbabuwo tó ṣàìsí níbi ayẹyẹ ọjọ́bí ẹnìkan nílùú Èkó lẹ́yìn tó po egbògi olóró oríṣi méjì kan pọ̀ tó sì rọ dàságbárí. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó SP Benjamin Hundeyin tó fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé ìlú Ìkòròdú níṣẹ̀lẹ̀ ń ti ṣẹ̀ lẹ́yìn táwọn aráàlú táwọn lólobó wípé àwọn ọmọ oníyàwó kan ti gbé òkú ẹnìkan lọ sí àgbègbè Ìgbògbò nílùú Ìkòròdú. Ọ̀gbẹ́ni Hundeyin sọ pé wọ́n ti wú òkú aláìsí ọ̀hún tí wọ́n ti gbé lọ sílé ìwòsàn kan nílùú Ìkòròdú fún àyẹ̀wò pẹ̀lú ìmọ̀ràn pé káwọn ọ̀dọ́ yẹra fún egbògi olóró torí pé ó lè gé ẹ̀mí wọn kúrú. Èèyàn méjì ló di àkọlẹ̀bò nígbà tí àwọn míì sì di aláàbọ̀ ara lásìkò tí rògbòdìyàn kan bẹ́ sílẹ̀ láàrin ikọ̀ ìpànlẹ̀ ọmọ kan tí wọ́n ń jẹ́ Kalari Boys àti àwọn ọlọ́pàá nípínlẹ̀ Gombe. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Gombe ASP Mayu Muazu Abubakar tó fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ sọ pé méjì nínú àwọn ọmọ ìpànlẹ̀ Kalari ọ̀hún àtobìnrin alárékọjá kan ló dèrò ilé ìwòsàn àti pé àwọn Kalari Boys ọ̀hún tí wọ́n tó bí 50 tó wà ládùúgbò Kwara lódì hamara ogun tí wọ́n sì pagidé náà lílọ bíbọ̀ ní kòríta olóbìrípo kan láìgbé Jakadafari níbi tí wọ́n ti dẹrù jẹ̀jẹ̀ sáwọn aráàlú lọ́rùn. wàyó ọ̀gá àgbà ọlọ́pàá nípínlẹ̀ Gombe ọ̀gbẹ́ni Ìṣọ̀lá Babaìta tí wá ṣèkìlọ̀ fún gbogbo àwọn tó ń hùwà ọ̀daràn àbíwá ìpànlẹ̀ nípínlẹ̀ náà láti kíwọ́ ọmọ wọn bọ̀sọ̀ pàtàkì jùlọ gẹ́gẹ́ bí tó ìpolongo ìbò ṣe ti ń súnmọ́ torí pé ẹni ọwọ́ bá tẹ̀ tó ń hùwà ìpànlẹ̀ yóò jẹ̀kọ́ tó léegun. Ilẹ̀ òkèrè ó kéré tán ọmọ ogun kan ló gbẹ̀mí táwọn 6 míì sì farapa lásìkò ìkọlù kan tó wáyé láàrin ikọ̀ onísùnmọ̀mí àtàwọn ẹ̀ṣọ́ ológun nílùú Mogadishu tí ṣolúlu orílẹ̀ Somalia. Ọ̀gágun kan tó ń jẹ́ Oden Omar sọ pé ṣe ni onísùnmọ̀mí ọ̀hún díbọ́n bíi ẹ̀ṣọ́ ológun tó sì rúpọ̀ máwọn ẹ̀ṣọ́ yòókù láti wọ báríkè ọmọ ogun náà káàdó olóró tó di hamara rẹ̀ tó faraya. Nọ́ọ̀sì ilé ìwòsàn kan ní Mogadishu sọ pé èèyàn 7 ni wọ́n kó dìgbàdìgbà wá lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà mọ́sá tẹ́nìkan nínú wọn kò sí láàyè mọ́ táwọn 6 yòókù sì wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run bó jẹ́ pé kò tí ì sẹ́nikẹ́ni tàbí ikọ̀ kankan tó yọ sí bọ́ńbọ́ gẹ́gẹ́ bí abàyàgbàǹgbà tó ṣe agbátẹrù ìkọlù náà. Àmọ́sá gbogbo àlọ́ ìkọlù láìgbé ọ̀hún lórílẹ̀ Somalia kì í sẹ́yìn ikọ̀ Al-Shabab. Wọ́n rántí pé ikọ̀ Al-Shabab ọ̀hún ló lé 20 èèyàn tí ikọ̀ náà dẹ́mi wọn légbodò lóṣù tó kọjá lásìkò ìkọlù kan tí wọ́n ṣe nílé ìtura kan ní Mogadishu. Jẹ́ ká tó parí ìròyìn ní KUTUAI tòní ẹgbọ́ kókó àti mẹ́nubà lẹ́ẹ̀kan sí i. Ikọ̀ ẹ̀yà Àríwá tó ń gbé lẹ́kùn ìwọ̀rùn gúúsù ilẹ̀ yìí ló ti fìgbẹ́kẹ̀lé tí wọ́n ní hàn wípé olùdíje ipò ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APC Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni yóò gbégbá orókè mọ́ alátakò rẹ̀ láti inú ẹgbẹ́ òṣèlú PDP Alhaji Atiku Abubakar àtàwọn yòókù lọ́wọ́ nínú ètò ìdìbò àpapọ̀ ilẹ̀ ọdún tó ń bọ̀ torí pé wọ́n rí pé òun nìkan ni ogun rẹ̀ ṣe é gbárí jùlọ láàrin gbogbo àwọn olùdíje. Ọwọ́ pálábá bàbá àgbà ẹni ọdún 85 kan tórúkọ rẹ̀ ń jẹ́ Usman Bokina Babajama tọ́pọ̀yàn túmọ̀ sí Clement ló ti ṣégi sọ́wọ́ àjọ NDA àtàwọn ìsọmọgbé rẹ̀ 21 míì látàrí egbògi olóró tíjọba fòfin dè.
èèyàn méjì ló di àkọlẹ̀bò nígbà táwọn míì di aláàbọ̀ ara lásìkò tí rògbòdìyàn kan bẹ́ sílẹ̀ láàrin ikọ̀ ìpáǹlẹ̀ ọmọ kan tí wọ́n jẹ́ Kalari Boys àtàwọn ọlọ́pàá nípínlẹ̀ Gombe. Nílẹ̀ òkèèrè àti mo wá fún yín pé ọmọ ogun kan gbẹ́mìí mì nígbà táwọn mẹ́fà míì sì tún farapa lásìkò ìkọlù kan tó wáyé láàrin ikọ̀ onísùnmọ̀mí àtàwọn ẹ̀ṣọ́ ológun nílùú Mogadishu tí ṣolúlu orílẹ̀-èdè Somalia. Èyí ló pin ìròyìn ní kùtù àwa tòní. Latif Agboola lolóòtú, Adéyẹmí Adélékè ló mú wá sí tìgbọ̀yìn. Èrò tiwa tòní tí Adébóyè Pópó látẹ̀ka ìròyìn àtọ̀ tó ń lọ níléeṣẹ́ ìbẹ́ ìgélọ́ọ̀lẹ̀ lórí ló fi pe àkíyèsí àwọn ọmọ orílẹ̀-èdè yìí sí bí ìjọba ṣe fọwọ́ sí lílo ohun ìjà ogun fáwọn ẹ̀ṣọ́ aláàbò abẹ́lé nípínlẹ̀ Katsina pẹ̀lú àrò pé ó yẹ kí lẹ́gbọ̀n aṣòfin orílẹ̀-èdè yìí ó tanáwádìí òótọ́ ọ̀rọ̀ náà ẹ̀jẹ̀ àgbọ̀. Ìròyìn tó gbòde lẹ́nu lọ́lọ́ yìí nípa ọ̀rọ̀ tí gómìnà ìpínlẹ̀ Ondo arákùnrin Rotimi Akeredolu sọ pé ìjọba àpapọ̀ fún àwọn ọlọ́dẹ tí ìpínlẹ̀ Katsina ṣe àkójọpọ̀ rẹ̀ ní ìwé àṣẹ láti máa lo ìbọn àti àwọn ohun ìjà olóró. Òun ló pè fún àbójútó gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tolúkálùkù sì ń sọ ìhà tí wọ́n kọ sí ọ̀rọ̀ tí gómìnà Akeredolu sọ ló ń fi ẹ̀sùn kan ìjọba àpapọ̀ pé fari apá kan dákan sí níwọ̀nba ìgbà tó jẹ́ pé kì í ṣe ìpínlẹ̀ Katsina nìkan ló ní àwọn agbófinró ẹsẹ̀ kúkú tiẹ̀ tó fi lè jẹ́ pé òun ní ìgbìmọ̀ aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà wá fààyè gbà láti máa lo ìbọn àti àwọn ohun ìjà míì láti kojú ètò ààbò. Ipò tọ́rọ̀ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà wà ló fà kí àwọn ìpínlẹ̀ ṣe ìdásílẹ̀ agbófinró tiwọn tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kò sì lè gbàgbé tú méje tọ́dẹ̀ ń pa èyí tí àwọn ikọ̀ Boko Haram lápá àríwá ilẹ̀ yìí ń pa tó fi mọ́ àwọn oníjàádì lápá ìlà oòrùn àti àwọn Fúlàní darandaran tí wọ́n gba orílẹ̀-èdè Nàìjíríà láti ṣiṣẹ́ láabi wọn. Ojúṣe ìjọba ni láti má fi ààbò ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn ṣeré, èyí tó sì jẹ́ pé ṣé ni ìjọba àpapọ̀ ń fi ẹnu yaran sọ́bẹ̀ rẹ̀. Ìbẹ̀rùbojo yìí gan ló mú kí àwọn gómìnà kí wọ́n pébíríkótó láti ro àròjinlẹ̀ pé ọ̀nà wo ni àwọn fẹ́ gbà tó fa ìdásílẹ̀ oníkọ̀jikọ̀ agbófinró ní ìpínlẹ̀ kó wa wọn láti máa ṣọ́ igbó àwọn ìgbèríko àti àwọn abúlé láti lè gbà wọ́n lọ́wọ́ ìkọlù. Fún àpẹẹrẹ, àwọn gómìnà lápá ìwọ̀ oòrùn gúúsù orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ṣe àgbékalẹ̀ agbófinró tiwọn èyí tó pè ní ikọ̀ Àmọ̀tẹ́kùn. Ilé ìgbìmọ̀ asòfin láwọn ìpínlẹ̀ náà ni wọ́n panupọ̀ ṣe àgbékalẹ̀ òfin tó de ìṣesí àwọn ikọ̀ agbófinró náà. Iléeṣẹ́ ààrẹ kò fún wọn láàyè láti lè jẹ́ kí wọ́n ní àṣẹ láti máa gbébọn tàbí lo àwọn ohun ìjà olóró nítorí ohun tí wọ́n rò pé ó lè bí wàhálà lọ́jọ́ iwájú. Ìbéèrè wa ni pé ṣé ìjọba àpapọ̀ ó fún ìpínlẹ̀ Katsina láṣẹ láti jẹ́ kí àwọn agbófinró rẹ̀ máa gbébọn? Èrò tí wá rí pé tí ẹ̀sùn tí gómìnà Akeredolu tó fi kan ìjọba àpapọ̀ yìí tó bá lè jẹ́ òótọ́, a jẹ́ pé ìjọba àpapọ̀ ti ń finá sórí òrìlé sùn nípa fífárí apá kan dákan sí àti dídẹ́yẹ sí ẹ̀yà kan gbé ẹ̀yà kan lẹ́yìn lórílẹ̀‐èdè Nàìjíríà nù. Tó bá jẹ́ pé ìgbésẹ̀ tí àwọn lájọ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò ní ìjọba àpapọ̀ gbé yìí láti má jẹ́ kí àwọn agbófinró tí àwọn ìpínlẹ̀ lápá ìwọ̀ oòrùn gúúsù orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n dá sílẹ̀ kó lo ìbọn AK-47, àjọ pé ejò lọ́wọ́ nú nínú irúfẹ́ ìgbésẹ̀ bẹ́ẹ̀ àti pé ìjọba àpapọ̀ kò jẹ́ olóòótọ́ sí ẹ̀jẹ́ tó jẹ́ láti kó àkóyawọ́ lórílẹ̀‐èdè yìí. Èrò tí wá ké sí ilé ìgbìmọ̀ asòfin àpapọ̀ ilẹ̀ yìí láti tètè ṣe ìwádìí lórí ọ̀rọ̀ náà bóyá ìjọba àpapọ̀ fún ìpínlẹ̀ Katsina láṣẹ láti lè jẹ́ kí àwọn agbófinró rẹ̀ kí wọ́n máa gbé ìbọn AK-47 láti ṣe ààbò fún àwọn ìlú. Tí ilé asòfin àpapọ̀ bá wá kùnà láti túṣu désàlẹ̀ kòkò lórí ọ̀rọ̀ yìí, a jẹ́ pé wọ́n ti fi ojúṣe wọn sílẹ̀ láì ṣẹnu, nítorí pé ẹ̀jẹ́ tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ ni láti jẹ́ ẹni tó ṣe é fi ọkàn tán, olótìtọ́ ènìyàn àti láìṣègbè sẹ́yìn ẹnìkan fẹ́nìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni ẹ̀jẹ́ tó jẹ́ kò fààyè gba ààrẹ láti ṣe ojúsàájú. Tí ààrẹ orílẹ̀‐èdè bá ti wá ń ṣe ojúsàájú, a jẹ́ pé ó ti yẹ àdéhùn èyí tó jẹ́ láti lè dáàbò bo ẹ̀mí àti dúkìá aráàlú. Èrò tiwa tẹ gbọ́tàn ni Adébóyè Pópó látẹ̀ka ìròyìn àtọ̀rọ̀ tó lọ níléeṣẹ́ yìí fi pè é fún títanáwádìí ẹ̀sùn pé ìjọba àpapọ̀ ti fọwọ́ sí káwọn ọmọ ogun abẹ́lé nípínlẹ̀ Katsina máa lo ohun ìjà olóró, wípé ṣe bẹ́ẹ̀ lè dàbàrú ètò ààbò tó pé nílẹ̀ yìí tó tún tako ìbúra tá ààrẹ ṣe kó tó dórí ipò, gẹ́gẹ́ bóun pàápàá ti ṣáájú tako ọ̀rọ̀ náà. Síjúwadé Adésínà ló tún lókà lédè Yorùbá lẹ́ẹ̀kan sí mo kí yín ẹ̀kú àsùnjì.